أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه وسألوا التوبة والمغفرة لي ولنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات لا أحياء منهم ولا أموات إن الله وملائكته يصلون وسلم اللهم صل على محمد اللهم صل على محمد وسلم اللهم صل على محمد وسلم شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم لا إله إلا الرحيم لا إله إلا الله لا إله إلا العزيز لا إله المهيمن لا إله الغفار لا إله إلا الله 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 وحده لا شريك له الملك قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ṣé ò ní bàjẹ́ onígbélésẹ̀kẹsẹ̀ mo ti ṣàdúrà fún ó yá bàbá yìí ó yá ẹnu 60,000. ẹbẹ lójú ó padà tán o àwọn ará tó dẹ̀ ń dìde èèyàn lójú ẹ̀mí wọ́n tó yín kẹ́ Amina. ẹ̀rí wọn inú yín máa dùn. Amina. wala hawla wala quwwata. Illa billahi aliyyil wọ́n á fẹ́ ìṣẹ̀yẹ fún bàbá yín ẹlẹ́yẹ yín ò ní ṣáájú yín lọ. Amina. àti gbogbo àwọn tó kù náà ọlọ́wà ń jorí jà wá náà. Amina. wala hawla wala quwwata. Illa billahi aliyyil azim. ó yá bàbá ẹja lójú mo mọ̀ pé ẹ mọ̀ yìí Kùránì Ẹ mọ̀. ẹ dẹ̀ mọ̀ yìí ìjókòó yìí Ẹ mọ̀. ẹ mọ̀ yìí àdúrà. Ẹ mọ̀. Allahu Akbar àti mẹ́tẹ́lómi ìgbà wá bíbá yìí. ìyá wa Allahu Akbar. ẹlòmí ò tí ì dìde ní Allahu Akbar. ìyá Victor ya ẹ̀yẹ bó lójú Ó yá. bàbá yìí ti bó lójú èmi ní ká ẹ mú fún ọkọ̀dà Níbo. 2000. Allah. ẹ tó bá tó ọkọ̀ kó máa bọ̀ Ó yá. ọkọ̀ tó bá tó ọkọ̀ kó máa bọ̀ Ó yá. Allah. ọkọ̀ wọn kì í ṣe àgbépamọ́ Ah ah. ṣáwọn nọ́mbọ̀ yìí Àwọn nìyí.
Èkó náà ti wá. Èkó ni. Ẹja farabalẹ̀ báyìí o. Ẹja àwọn ọmọ onílẹ̀ ló dúró yìí. Àwọn onílẹ̀ lọ́kọ́ta. Ilẹ̀ náà tà làwọn tó dúró yìí. Àwọn onílẹ̀. Kí ni ẹ ṣe báyìí? Ẹ ṣe yẹn ní 5. Oya. Ní wọ́wọ́ tì. Àwọn èèyàn ló dúró yìí fa. Gbogbo ṣàjẹ́ ń bẹ nílò tán. 10,000. Aláwa. Alhaji Rotimi 2,000. Ìyá Fatah 2,000. Orúkọ yín sà. Alhaji wa ọ̀kẹ́ owó 1,000. Orúkọ tí Olúwafẹ́mi 500. Ọlọ́run ò ní kọ̀rọ̀ sí lẹ́nu. Ó yé mi. Tí nàbá yìí ṣe lára bàbá kì í ṣe kékeré. Ohun yìí kí máa mú òfin sí. Mi ni Amúrínà Rashada. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Nígbà tágbára ò ká mọ́, wọ́n ní kí ìyá olókè máa bọ̀ ní. Bàbá Wákìlù, ẹ bá a ṣàdúrà fún. Ọmọdé ni kò tí ì fẹ́yàwó. Ó wà lọ́ndà ọ̀gá. Kọ́lọ́wọ́lá àsìkò yìí. Kọ́lọ́wọ́lá yìí tí àwẹ̀ dẹ́ oṣù Rọ̀mọ̀dánà yìí. Kọ́lọ́ bá a sọ́dọ̀ olówó. Wà sọ fún mi dáadí láyò ha sí bòbò dàrú. Bí bàbá bá wọ ẹgbẹ́ báyìí, Adéọlá ti pẹ́ jù lọ́jà. Ọlá ti pẹ́ jù ìmọ̀mù, ọlá ò tí ì dé. Ọlá bó bá lọ bí iṣẹ́ tí wọ́n dọ̀dọ̀ bá ìmọ̀mù, bá mi pe ọlá, máa ló máa dé bọ̀. Sàlámù. Bó bá rí owó tó kù wọ́n bá owó tó máa ná lọ́wọ́ rẹ̀, á nà fún bàbá yìí. Wọ́n tẹ̀sí ní imú. Ọkọ bá mi ṣàánú ẹ̀. Ọlọ́run mi ṣàánú ẹ̀. Ó lè ṣe ámì. Ìwé mi tó fà mí. Ìyẹn ṣe mo lò náà. Gbogbo ẹni tó ń bẹ̀ sọ pé ọmọ tèmi. Ọmọ tèmi. Tó tara mi jáde. Tó tẹ̀lé mi jáde. Tó tẹnu mi jáde. Tó tẹ̀lé mi jáde. Tí ń jẹ́ ọmọ inú ilé Tí mi. ń jẹ́ ọmọ inú ilé mi. Tó ń jẹ́ aṣọ ara mi. Tó ń jẹ́ aṣọ ara mi. Ọba àánú o. Ọba àánú. Ó lè ṣàánú. Bá mi ṣàánú. Ó lè ṣe ámì náà. Amínà. Alámúná ṣẹlá àlàkà sọ́dọ̀. Amínà. Wọ́n mọ̀ tá a ń kẹ́wé síra. Kékeré. ورب الرازيات من الجبال. Tọ́lá tí ẹ lọ bí ìṣe ìmáàmù gbogbo àwọn tó yẹ ká máa gbádùn ni wọ́n á túmọ̀ lọ́wọ́ tán. إله العالمين كل أرض. Ẹ̀yin lọ́wọ́ ní lágbájá iye báyìí ní ẹgbàá, tẹ̀mẹ̀lú iye báyìí ní ẹgbàá, wọ́n sì ń fi ẹ̀rín sọ fún yín. إله العالمين كل أرض. Àgbẹ̀ni ọ̀bàjẹ́ lè ní fi dá ẹ̀ ní dọ̀tí nù gbà. ورب الرازيات من الجبال. Wọ́n fi ọlá ẹjọ́ tí wọ́n bí. أين أزواجي؟ Ọlọ́run àwọn ẹgbẹ́ mi ẹlẹ́gbẹ́ mi ilé lágbẹ́lẹ́ máa wọ́n. أين أزواجي؟ Bẹ́ẹ̀ mi ní fi lẹ́lẹ̀ o. أين أزواجي؟ أين أحبابي وسبتي؟ Gbogbo àwọn tó ń tọ́jú ọlá. أين أحبابي وسبتي؟ Táwọn náà lè bàbá gẹ́rù lẹ́yìn àwọn àpàlà sílé bàbá wọn. أين أحبابي؟ Abdulhakeem, Náà, o ní sori burúkú, òní ṣorí ibú, o ní ṣàárẹ̀, òní ṣàárẹ̀, ìbànújẹ́ ò ní dé báyẹn, òní débẹ̀, ó ti wà lókè ò ní jábọ́, òní jábọ́, gíga ló máa lọ, ó máa lọ, o ní rí fàsẹ́yìn, òní rí fàsẹ́yìn, àánú Ọlọ́run á lé ẹ bá, á lé ẹ bá, oríire á lé ẹ bá, á lé ẹ bá, àṣeyọrí á lé ẹ bá, á lé ẹ bá, o ní dẹ́ni àná, òní bẹ́ni àná, o ní dẹ́ni òní àgbégbì, bẹ́ni àgbégbì, ó máa ga sí ni, ó máa ga sí ó ni, máa ga sí ni, ó máa ga sí ó máa ga sí ni, ni, ó máa ga sí ó máa ga sí ni, ni, ó máa ga sí ó máa ni, ga sí ni, ó máa ga sí ni. ọ̀làlá ọ̀là. ولا قوة إلا بالله العلي العظيم. سبحانك اللهم ولا إله إلا أنت أستغفرك وأتوب إليك. أستغفر الله الله أستغفر الله